Yeah.
Si papa, à ma compte. Si papa, il n'y a qu'un chétien, un frère, c'est mon violon. Wakoua, Korewa. Là, c'est mon été Baptist Church. Tapé là, c'est Ikeja Baptist Church. Si bon, avant de vous faire poser, qu'il y a de la douceur. Mais one or two times. Mais qu'il y a de la beauté à Koré, tu vois, non, il y a de such that, Tabani, IMB, I will need that man now. Láti ìlú Èkó, láti ìlú Ìbàdàn wa. Ìyẹn ló gẹ́gẹ́ mi ó di akọrin nínú ìjọ. A sì dúpẹ́ lọ́wọ́ náà ìgbà tí àgbà iṣẹ́ yìí kò fọ́ wa lórí, kò lè ta wa lórí. Mọ́mọ́ wa Dikinẹ Sàkàndé, àwọn ní ẹgbẹ́ akọrin àgbàgbà náà, bẹ́ẹ̀ bá gbàgbé. Dikinẹ Sọyádìrán, bẹ́ẹ̀ tiẹ̀ sínú ẹgbẹ́ akọrin wa náà jọ. A sì dúpẹ́ ẹgbẹ́ akọrin ìjọ. To the glory of God. Nígbà tí aláfẹ́ ra instrument, àwọn àti bàbá Michael, aláfẹ́ fi hàn sí launchers of honor. Tú wọn pẹ̀lú ògbọ́ náà, a lè ra guitar méjì ní 1991-92 fún ẹgbẹ́ akọrin Fourth Baptist Church, Ada, to the glory of God. A dúpẹ́ lọ́wọ́ náà fún wọn tí Ọlọ́run fi ọwọ́ wọn ṣe nínú ìjọ. I was at Mandela Baptist Church ní àná. Mo dẹ̀ poríṣiríṣi àwọn nǹkan tí wọ́n jẹ́rìí nípa bàbá wa. Tí ìbá ní sí kí bàbá lọ sí ìlú tó lọ ní ìlú Adà. Nínú àwọn tí wọ́n gbé mọ́tò ayọ́kẹ́lẹ́ fún wọn bíjù nígbà yẹn tí ó nítumọ̀ òun ni bàbá wà. Yàtọ̀ sí eléyìí, ọkọ̀ àkọ́kọ́ tí ìjọ kọ́kọ́ ní Orphan Bus, Toyota Orphan. Bàbá ló kọ́kọ́ rà fún ìjọ Ọlọ́run. Ẹ jẹ́ ká pàdé ọmọ Jésù. Lẹ́yìn eléyìí wọ́n ní ní ti dowú ẹ̀jẹ̀ kí a máa dowú fún Kristi. Àwọn àti bàbá wa Michael, wọ́n tún dá lọ, wọ́n dá pọ̀ pé ẹgbẹ́ ò ní dá kó mọ̀ níbi kan tí ó ti máa mú owó wá. Wọ́n kọ fúláàtì three bedroom flat kọ̀ọ̀kan fún ìjọ Ọlọ́run. Lẹ́yìn eléyìí bàbá wa Ọ̀pátọ́lá nígbà tí wọ́n tún gba iṣẹ́ gẹ́gẹ́ bíi headmaster for Baptist Church Ada, Baptist Day School Ada Ada. Wọ́n tún wo pé kí nìkan tí àwọn lè ṣe àmídẹ̀jọ tún gbìyànjú wọ́n tún kọ́ classroom mẹ́fà mẹ́fà fún bọ́lọ́tì. A rí pé tí a bá ní láti máa ka lọ, ó wà ẹ the least is endless, a máa ka náà ni. Yàtọ̀ sí pé bóyá wọ́n wá tí a bá ti wà ní òòjọ́ àròpé ní ọjọ́ Sunday o, dandan ni kí ìdámẹ́wàá àti ọ̀rẹ́ wa dandan ni kí ó yàtọ̀. Dandan tá a bá ní nǹkan tí ń dá wa láyà tẹ́lẹ̀ nípa ìnáwó àròpé dandan ni kó yàtọ̀. Tí wọ́n bá ti wà ní ìlú ẹgbẹ́ tí wọ́n wà ní ìjọ ẹgbẹ́ Adélekókó àpò dandan ni kí á gbà pé àjọ̀dún wọn yóò yàtọ̀ sí ti àwọn ẹgbẹ́ yòókù tí kì í ṣe Adélekókó. Báyìí náà lọ́dọ̀ ẹ̀ ṣe títí di sọ́rí ilé tí òkú rádà. Báyìí náà lọ́dọ̀ ẹ̀ ṣe títí di ọ̀dọ̀ ẹ̀kú wọn. Ní ọjọ́ Christmas 25th, òkú gbẹ́kú ẹ̀ láti wá sí ìjọ inú ìjọ Ọlọ́run. Tàbá rẹ̀ ti wá ọmọ wa máa ń balẹ̀. Ìgbà nínú wa ránṣẹ́ sí gbogbo síjọ́ ọmọ kékeré tó yìí. Lẹ́yìn ìgbà tí bàbá wa Adita Adeleke tí wọ́n ti jọ́ náà nípè. Wọ́n á pè mí kí ló ṣẹlẹ̀ ní ìjọ níbo lẹ bá dé, kí ló kù níbo láti jẹ̀ràn yín lọ́wọ́. Àṣẹ dúpẹ́ pé títí kò fi pa ojú wọn dé. A rí pé kò síbì kan tí wọ́n ti kùnà nínú iṣẹ́ ìgbàgbọ́. Nítorí ìdí èyí, gbogbo àwọn táwa lábẹ́ ìwé ní ìrọ̀lẹ́ yìí, ẹ̀jẹ̀ kí a wọ́ ọ̀nà láti ṣe dédé nínú ìjọ wa. Ọlọ́run ó jẹ́ kí o jẹ́ ìrírí ní ẹni kọ̀ọ̀kan wa o. Ẹjọ́ bá pa àtẹ̀wọ́ fún Kristi. Ẹjẹ̀ ọwọ́ mo tọrọ gáfárà lọ́wọ́ mi sọ àgùntàn. Mo fẹ́ fi kékeré pété yìí kún tó jẹ́ ti ìjọ. Mo fẹ́ kí ẹ̀yin ọmọ bàbá akẹ́gbọ́n tí mo fẹ́ sọ yìí. Nígbà tí wọ́n dá kọ ẹgbẹ́ ìrètí ògo, a ó rí pé bàbá Samuel Ajayi ni a wà nínú ẹgbẹ́ ìrètí ògo. Bàbá Délé Ajayi wá gbé ìtàn wọn láti ìgbà tí Samuel Ajayi wọ́n kọ ìtàn yẹn títí dórí Délé Ajayi. Ẹ̀yin ọmọ, màá fẹ́ gbárò tí bàbá sọ sílẹ̀ yẹn. Kẹ́ mọ̀ jẹ́ ó sọnù, kẹ́yìn náà wá bẹ̀rẹ̀ ìtàn yẹn látòrí ọmọọba Délé Ajayi. Àwọn orúkọ tẹ́ wá tún fẹ́ mọ̀ fi kún báwọn náà ṣe bẹ̀rẹ̀ yẹn. Màá fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ torí ìtàn ni wọ́n kọ títí di àkókò yìí. Ìtàn yẹn mọ̀ jẹ́ kó kú ẹ̀yin náà tó mú báyò yẹn nínú ìjọ onítẹ̀bọmọ ìpínlẹ̀ tìlú Adà.
kẹbẹrẹ sí tó kọ ìtàyẹn ọlọrun yóò ràn yín lọwọ. Báyìí nígbàtí àwòkáàdì rẹ nílẹ, a ti sọ pé gbogbo ẹ̀yin ọmọ bàbá ẹ fi ọ̀rọ̀ sí ẹnìkan lẹ́nu, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin, láti wá sojú gbogbo ọmọ pátápátá láti sọ nípa ohun tí ẹ mọ̀, ohun tẹ́ ẹ rí nípa ìgbé ayé bàbá. Ẹnìkan gẹ́gẹ́ bí aṣojú àwọn ọmọ bàbá. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Kristi. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ yẹn dáadáa bí ọmọ bàbá ṣe ń bọ̀ síwájú. Ẹ jẹ́ ká tún àtẹ́wọ́ yẹn pa dáadáa. Ẹ jẹ́ ká tún pa dáadáa. À ń retí ẹ̀yin ọmọ bàbá. Ẹ jọ̀wọ́ ẹni tí ó fẹ́ sojú àwọn ọmọ ń bọ̀ ẹ̀jẹ̀ ká ní sòrò. Láti lè jẹ́ kí wọ́n tètè ní ẹjẹ́ á tún àtẹ́wọ́ yẹn pa lẹ́ẹ̀kan sí kí ó fi lè mọ̀ pá ń retí àwọn. Praise the Lord. Nígbà tí wọ́n ń forí korí láti ẹni tí ó wà sọ̀rọ̀ ẹ̀rí tí wọ́n ti bọ̀, nígbà tí wọ́n ń sẹ́ni lọ́wọ́, màá fún aṣojú Ada community láàyè láti wá contribute tí wọ́n ní in respect of our father. So, ẹ jẹ́ pàtó fún Jésù. By Ada Community Development Association under the able chairmanship of Barrister Olusegun Alalade. Prince Dede Ajayi, a philanthropist of repute, a great community leader, a generous man, a hospitality general by excellence, our brother, uncle, father. Your death has made it obvious that we are all fading away like the glow of man. It is glaring that every soul on earth will pass away like cloud under the burning sun. We are only going to be remembered by what we do on earth. Prince Dede Ajayi's death has brought a root shock, a sting not only to the family alone, but to the entire town of Ada, Borikwa local government, state of Osun, and the country as a whole. Anyone who chooses to sit down and catalog the good deeds of late Prince Dede Ajayi will not be surprised to trace his genealogy to Pa late Bankole of blessed memory. This chief had the same family trait with Michael. No wonder. Through them, we have projects like Ajayi Memorial High School, Michael God that put Ada on the world map. A large number of boreholes were put in place for the convenience of other people. One easily recollects how Bankole Estate was easily donated for the proposed takeoff of the local government. Late President Ajayi is a lover of education to the core. He believed in building education than fortifying walls of cities. He perhaps belonged to a group of wise set of people who thought building the city walls instead of giving education would result to a futile endeavor. This is because people who are ignorant and without education will put at the gate of the city, and when people rob their pounds with some amount, will open the door for the enemies. Hence, all the efforts made to build the walls will be thrown to the wind.
one easily recollects what role our late father, uncle, brother played during the last census exercise in this country, and particularly as it affects this community. One cannot precisely say how much he spent personally on sensitizing people. Mr. Enrique Adoluwadde, you remember what effort he made in sending them to other places. One thing is peculiar about this Baba of sterling quality. He took other people's problem as his. Time may not permit to itemize all the things he did. In occasion like this, we cannot but remember the past heroes of other communities, like Pa Okwala Alalade, who brought electricity to other. We still remember Pa Awuranti, Reverend Ojo, Honorable Abiona, and a host of others who have played one role or the other towards the development of this town. People like Pa Ogotode is still alive, steered the course of other for donkey years. We say this so that others who are still alive will tighten their belts to pay their own roads. We grade the candidacy of Abimbola Abioye for the loss of one of the illustrious sons of father. We equally greet Papa Michael, Prince Adeton, Chief Kola Ayadeji, Yashua Jobitan, and Pa of Patola. We also extend greetings to Barrister Shegwa Alade and Benga Adewale, the present and immediate past chairman of Ada Community Association. At this juncture, we implore you, our elders, to work stronger in unity and forge ahead to take a noble town to the promised land. Finally, we implore the children of the deceased to toe the footsteps of their late father. One thing is certain. Prince Dele Ajayi's activity will forever be remembered with unmistakable nostalgia. Goodbye, our dear prince, a philanthropist of no little dimension. Where do we get Dele Ajayi? Adieu. Thank you so much. You are very grateful. I mean, my boy, any tea I feel very silly, I want to be. I'm going to go to the house. Nítorí àkókò wa. Okay, bye.
ẹjẹ́ká tẹ̀rẹ̀bà láti gbàdúrà. Olúwa ọkọ̀ pẹ́ làmú wá síwájú yín fún ọ̀rọ̀ ẹ̀rí ohun rere gbogbo tí a ti gbọ́ nípa bàbá wa. A ti kọrin láti dúpẹ́, a fi jó wa hàn sí yín. A kọ́kọ́ wá bó àpò láti mú ọrẹ wá láti mọ rírì yín. Bàbá mo gbàdúrà, ọrẹ ọpẹ́ wa ẹjọ́ jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ yín. Orísun ẹnì kọ̀ọ̀kan Olúwa ẹ má jí ó pẹ́ o. Bàbá mo gbàdúrà wípé gẹ́gẹ́ bí ìlérí yín pé ẹ ó sì fèrè sí ọ̀run. Ẹ ó tú ìbùkún yín jáde sórí wa tó bẹ̀ tí ààyè ò ní gbà á. Nínú ayé ẹnì kọ̀ọ̀kan Olúwa mú ìlérí náà sọ. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. Yo, I'm the one, baby, that's the one.
fún ìrìn àjò ayé wọn. Mo lórí ọ̀fẹ́ láti pe ẹnìkan lónìí tí mo bá ti dákọ rẹ̀ àwọn ọmọ ìjọ mi ó mọ̀ wọ́n. Mọ̀mọ́ aya ẹni ọ̀hún olóògbé ẹnu náà sírù. Mo wá sọ fún wọn, mọ̀mọ́ bú sẹ́kún lórí gbòǹgbò. Mo sì wọ́ kí irú màmá yìí kó lè sọkún nírú àkókò yẹn ó ní ohun tí ó ti ṣẹlẹ̀. Torí pé ìgbé ayé bàbá wa yìí ó kan ìgbé ayé ìdílé wọn, wọ́n sì ní ẹ̀rí nípa ìgbé ayé bàbá yìí. Ìdí nìkan tó jẹ́ pé nígbà tí wọ́n gbọ́, ó bá wọn lójijì. Wọ́n ní ìbá ti sọ fáwọn tipẹ́, àwọn náà bá sì wá. Mo wá sọ ìdí tí òde sọ fún ọ pé fóònù tí mò ń lò wọ́n jí mọ́ ń lọ, n sì ní nọ́mbà wọn lọ́wọ́ mọ́. Ṣùgbọ́n mo láǹfààní láti rí nọ́mbà wọn lónìí. Mo tẹ̀ pé nọ́mbà bàbá Násírù níbẹ̀ lọ́wọ́ mi, ẹni tó ti dolóògbé. Ṣùgbọ́n ìgbé ayé bàbá yìí ó jẹ́ ẹ̀rí fún ìdílé wọn. Nígbà tí wọ́n sọ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí Ọlọ́run gbọ́wọ́ wọn ṣe nínú ìjọ. Àwọn ẹni tó sọ̀rọ̀ ti sọ pé láwọn àkókò kan, bàbá yìí lábẹ́ orí ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn ni wọ́n ń dá sanwó oṣù àlùfáà ìjọ. Tí etí ṣe rìn àjọ ọdún kan tàbí méjì, jẹ́ pé àwọn nìkan ni ó san gbogbo owó oṣù àlùfáà fún ọdún. Ó máa ń wáyé nígbà tó bá December 25 ló wà fi owó ọdún kan tí àlùfáà ń gbà lọ́dún tí ń bọ̀ wọ́n filẹ̀ fún jọ. Ẹja ṣàfọwọ́ fún Jésù lórí ọ̀fẹ́ ńlá ni. Ẹyin ènìyàn Ọlọ́run, mo ń béèrè lọ́wọ́ wa pé kí ni yóò jẹ́ ẹ̀rí ìgbé ayé rẹ? Ọ̀rọ̀ ẹ̀rí tí a ń sọ ní gbogbo ìgbà tàbí ìgbé ayé tí olúkúlùkù wa ń gbé ìtàn là ń kọ sílẹ̀ lójoojúmọ́. Ìdí ni tá a gbọ́dọ̀ kíyèsí bí a ti rìn ìrìn àjò ayé wa kí a mọ irú ìtàn tí a ń kọ, ṣé ìtàn tí ó wà láàyè ni àbí ìtàn tí ó kú? A gbọ́dọ̀ kíyèsí bí ẹ̀rí ìgbé ayé wa gbọ́dọ̀ jẹ́ ẹ̀rí tó wà láàyè. Irú èyí tí bàbá yìí ní orí ọ̀fẹ́ rẹ̀. Mo fẹ́ sọ fún wa pé ẹ̀rí ìgbé ayé bàbá olóyè Délé Ajayi ó wà láàyè. Bàbá fúnra wọn ti kọ ìtàn láti máa sọ ìtàn ìrántí ìgbé ayé wọn nínú ìlú Adà, nínú ìjọ onítẹ̀bọmi àkọ́kọ́, àti ní gbogbo ibi tí wọ́n gbé. Àwa tá a láǹfààní láti wà ní Mọ̀lété Baptist Church ní Ìbàdàn lánàá, a rí pé wọ́n bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ ẹ̀rí. Wọ́n ti ẹ̀sọ́ débi pé ọwọ́ bàbá ń bẹ níbi gbogbo, sìgnẹ́tọ̀ wà lárun gbogbo tó wà nínú ọgbà ìjọ náà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí nínú ìjọ onítẹ̀bọmi kìíní Ìtàdà àti ní ìlú Adà. Kì í wá ṣe ní ìlú Adà nìkan ní agbègbè rẹ̀. Mo láǹfààní láti rí ẹnìkan níjọ́ kan, ẹni yẹn sọ fún mi pé bàbá yìí odidi ilé ni ó kọ́ fún òun. Ẹni yẹn kàn gbọ́ pé Adà ni mo ti wá. Ó wá ní ṣé mo mọ kí n Délé Ajayi, mo ní mo mọ̀ wọ́n. Ó ní odidi ilé ni wọ́n kọ́ fún òun, òun ò lè gbàgbé wọn láéláé. Ẹ já gbàgbọ́ fún Jésù orí ọ̀fẹ́ ńlá ni. Èmi ò mọyì èèyàn tí bàbá yìí ṣe rú nǹkan bẹ́ẹ̀ fún, ṣùgbọ́n mo gbọ́ tí ẹnìkan sọ tó sọ kò mí lójú tó sọ lójú mi. Mo bẹ̀rẹ̀ sí rò ó nípa rẹ̀ yìí pé irú ẹ̀rí wo ó ní ìgbé ayé tèmi ò fi ílẹ̀. Nítorí irú nǹkan bí eléyìí, níbi tá a kà yìí, a rí ìtàn obìnrin kan. Ẹ̀rí àkọ́kọ́ tí ìgbé ayé rẹ̀ kọ́ lẹ̀ ò ní pé ọmọ ẹ̀yìn Jésù ni. Láti jí ọmọ ẹ̀yìn Jésù, ó pè fún láti jọ̀wọ́ ayé ẹni fún Jésù, láti rìn àjò ní ayé ẹni pẹ̀lú Jésù, láti máa tọ Jésù lẹ́yìn. She was a follower of Christ, a disciple of Jesus. And this testimony could be said about our late father. Ìdí ni tó fi jẹ́ pé a lè sọ̀rọ̀ ẹ̀rí nípa wọn, iṣẹ́ tí Ọlọ́run gbọ́wọ́ wọn ṣe nínú ọ̀rọ̀ ìjọ.
ototo wa nibe ni pe bi emi Kristi o ba si ninu eniyan awon ise akiti olorun gbowo baba yi se fun ijo Kristi ko se se boti wo ki eniyan ni ola to ko ni owo to bi o ba si emi Kristi ninu re ko ni se awa ta nka bibeli mo pe Jesu so tan kan fun wa pe okunrin kan wa nu bibeli o nje adido lojojumo sugba alagbe kan wa nibe nile re ti mo pe ki erun ori tabili o ti ebo le kori je ti ki si ri je tori pe aja ti oloro ye ni yo wa sibe lati jerun yo tun ma la oju egbo okunrin na eri ti igbe aye okunrin ye kon ti enu sugba eri ti igbe aye baba wa yi ko eri mo le gbagbe ni eri to bere pelu irin ajo pelu Jesu mo si kiyesi gbogbo awon bi ti mo ti lanfani lati gbo nipa baba wa yi nipa ijo olorun awon eri to duro awon eri rere lo wa nibe mo lanfani lati gbo eri nipa awon ni ijo First Baptist Church wi pe ori ofe lo aye baba ori ofe Kristi o npo si lojojumo ni adura mi fun enikan nibi ni pe ori ofe Jesu yo ma po si ninu aye re ki la o so gege bi er nipa ibi aye ti re lo to n lo sile ijosin sugbon ki ni oro eri ti won so nile ijosin mo lanfani lati wa ni ijo kan ni awon akoko kan mo wa je omo igbimo ijo ojo akoko ti mo ba won se pade igbimo mo so die nu sos njo kan imori awon to wa nbe ojo akoko ti mo ba won se pade igbimo won wa bere awon oro kan mo wa fun won ni imoran temi eni to joko ti mi baba agba ni omo kan do awon ijo re mi baba iba ku agbadale lo ba yose si mi mo wa bere si wo pe ah lo ni kan soso ti mo si wa gege bi odo sinu ipade igbimo ojo baba to to mi bi to bi mo to tu mi lo o ku agbadale o yose pe ta lo ni soro se lo ko pa kan iru itan wo ni won ko iru e mo la so ni pa re olukun pa godo kiyesi eri to dara ju ti a le so ni pa eniyan o ni ki o je ome yi Jesu ko si se se mu eniyan lati je ome yi Jesu bi o ba bi aye gba Jesu ninu aye re gege bi oluwa ti olugbara nígbà náà ni ẹ̀mí Jésù yóò máa gbénu orú ẹni bẹ́ẹ̀ yóò sì rọrú ẹni bẹ́ẹ̀ lọ́rùn láti máa rẹ iṣẹ́ ìrere Jésù lọ́wọ́ gẹ́gẹ́ bí a ti rí ẹ̀rí nínú ayé bàbá wa yìí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún orí ọ̀fẹ́ ọlọ́run ayé àwa ọmọ tí a ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ nípa ìgbé ayé bàbá nígbà tí bàbá bá bọ́lẹ̀ tí wọ́n bọ́lẹ̀ bó bá fẹ́ wúwo jù fún wa láti wọ̀ ẹsẹ̀ tí bàbá rìn ìrìn gbàdúrà yìí pé ayé wa yóò kún fún ẹ̀rí rere ré kọjá ti bàbá wa torí bí ayọ̀ òbí ni pé kí ọmọ rẹ̀ ó jù ú lọ mo sì fẹ́ kákíyèsí pé ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti ju bàbá yìí lọ lórúkọ Jésù a ò ní dẹni ilẹ̀ láéláé ṣùgbọ́n ọlọ́run retí lọ́dọ̀ wa pé kí àwa náà ní ẹ̀rí tí ó dára yàtọ̀ sí ẹ̀rí ìgbàlà tí a rí nípa obìnrin yìí dọ́kásì tí a pè ní tàbítà tí a fi pè ní ọmọ ẹ̀yìn èyí tí a sì lè kíyèsí pẹ̀lú ìgbé ayé bàbá wa yìí a tún sọ nípa rẹ̀ pé ó kún fún iṣẹ́ oore she was a blessing to our generation bàbá wa yìí pẹ̀lú àwọn ohun tí a ti gbọ́ he was a blessing to his generation and generation to come. Mo lórí ọ̀fẹ́ láti súnmọ́ bàbá. Kò tí ẹ sẹ́ni kankan lára yìí. Bàbá kan pe Àbújá ni pé ẹ sílẹ̀kùn lẹ̀ o, àdúgbò mi ń bọ̀. Nígbà tí ó sì di alẹ́ ọjọ́ tí mo dọ̀hún, òun náà ni mo tún rí ọ̀fẹ́ lọ àwọn bàbá tí wọ́n gbé plé láti Ìbàdàn pé kọ́mọ́sà àdúgbò àdẹ̀kan ni ó wà lórí. Orí ọ̀fẹ́ ńlá ni mo gbàdúrà orí ọ̀fẹ́ Jésù yóò máa pọ̀ sí nínú ayé yín bàbá ní ẹ̀
ni fun igbe aye wo ti gogo awon ti owo baba ko ti o le gbagbe lai lai bo wa lu awon mo pelu pe e je ki olorun lu awon na ki aye wa kan aye enikan to be to je pe ko ni gbagbe o ti olorun ti owo wa se fun ere ajo mi pelu idile yi ko se gbagbe
We just wanna say, Baba, oh.
Jai.